oni duro mi e seun o bo ba se pe iyan lo duro ti wa ti ma soro bo ba se pe iyan lo duro ti mi wa ti ma gberaga oni duro mi e se o dupe lowo olohun to mu mi lo sipo loyun ti mo bi layo ti mo so layo mo dupe lowo oko mi mo dupe lowo ara mo dupe lowo alejo mo dupe lowo olohun emi debora omo fagbenro aya fagbenro mo dupe lowo awon arajo awon ojo to wa ebete mo de dupe lowo oko mi mo dupe lowo awon ore oko mi mo dupe lowo lekan oko mi fagbenro mo de dupe lowo awon ore oko mi button awon yoku gbogbo won mo dupe lori won lori oyin ebi mo dupe lori oyin oko mi to do longbe mo dupe lowo ohun na olodun ba mi fi ohun ke o kọlọ ba mi so ohun e ba mi dupe lowo oko mi o lekan fagbenro ati gbogbo awon ebi gbogbo won mo dupe lowo won o lowo awon egbon mi atawon aburo mi mo dupe lowo won o mo dupe lowo kereye ma saju gbogbo wa mo dupe lowo everybody gbogbo awon to ba salaku olohun ko je bi osi mi Olorun ko je da mi loro Iba satira pon ni oba to ni dede lowo Oruko mi ni Comfort alias Iyafin Ogunkunle mo yin Olora e logo lori omo mi Olorun to mu lo si ipo loyun to si mu bi were a dupe lowo gbogbo ebi ara te dide wa ba wa se ikomo o iru re bayi la mo ri lori gbogbo wa lori gbogbo wa ma ba wa lo omo na ba wa so lowo eyin ogun to po ni ba ti ba e dara ko ko wa lo gbogbo wo ka le ni oruko yi leyin so mo lo pe ka yi olohun hallelujah yesu wa wa Marini,
Taleni to joko le ati serere mi emi atomo taleni to joko le ati dide olorun je o faye le fun mi akon ninu oro re pe a o fi emi won ropo emi wa taleni to yo aye mi lenu ama wo bisabu ma fulo ye
ma jolo owo ti won o ni e lo dawo fun owo ba mi je e wo o nko sele laaro yi ati lo boya le ma mo baba yen ti ra malu mejo ti ra go omo omo akoko o ku loru mo du o pe wa ati lo ki laaro ni bi ko jina o ti ni ka ma bo ki wa ko ma lu o ni toro mo ni pa ile ya in se ora wa da ni bus stop ni kemi bus stop laaro yi ṣugbọn mo yen ti lo odun merin inu are to wa bus stop bi ibi ti microphone gba olohun ti o je ka yo dawo ba ni je fun mi owo ope lori omo ejo e ba n gbe orin yen soke oni ke ma jo e ma jo oṣubara tarara Débora, Anike, Alu Oluwa po, Oluwa tosin, Titi layo, omo le kan pa gbero. Yẹni oruko baba ti omo ti e mimo. Oruko na yo je oruko re laye. Oni da le yin ru. Bi gbogbo ta ba tin oruko re bi gija lo ma je. Amen Jesus. Oruko ti baba. Oruko ti omo. Oruko ti e mimo. A ti ba ikuru ni ni oru lati aro do so bi ale yo mo do fo ni ko baba ma ti ni mo a fi yo so ni ko ta aro lo so na le ki ore re ni do ko ko baba ma ti ni mo a ti suga ya bi so ni ko
Asomo ni oruko Deborah Anike Anu Oluwa po Oluwa tosi Titi layo omo Lekan Fagbero
I'm gonna go to the hospital.
Ojo
be ni Coca Cola. Musica. Nada e ni tu bari yoba. Asinga de to ni bari. Anti. Thank you.
ọpọlọpẹ. Tori ta to be. Ese morupe Adupo Adupo rel foye du Nadia Owo Adupo sata kono ta lolo Katira wa tari se o wa tari te wa tari te o wa tari te e ba bi lowo ti ta ba bayi e ba bi lowo ti dabirani dabirani e ti pe ti wa ba ja ile e akuju e e ti pe ti wa ba ja ile e akuju e Let's go, let's go. Let's go, let's go.
Thank you.
I'm gonna make you mine.